gbẹ̀yìn ṣe mí lẹ́ni tí ń dúpẹ́ bàbá. Làálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ lẹ́nu ọpẹ́. Àti lọ́wọ́ rẹ̀ lómìíràn kò ní san ládánwò ṣe ń dé bá wọn, ẹ gbà bẹ́ẹ̀. Làálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ lẹ́nu ọpẹ́. Báráyé bá bínú bẹ́lẹ́dùwà ò bá bínú ayé ọpẹ́ ayọ̀ fún mi o. Làálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ lẹ́nu ọpẹ́. Èrò Ọlọ́run ṣènìyàn dídára níye ipá ayé òní ká gbogbo wa ẹ ṣàmì o. Làálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ lẹ́nu ọpẹ́. Mo kí wa àkú alẹ́, àkú àjálẹ́, àkú àtàárọ̀, àkú iṣẹ́ lónìí. Ọlọ́run Elédùmarè yóò pín wa lérè o. Mo kí onílé, mo kí àlejò, mo kí ọkùnrin, mo kí obìnrin. Lórí ètò wa náà ni ètò wa Ọ̀làjúdé, níbi tí a ti ń ṣe àgbéyẹ̀wò àwọn ewéko lóríṣiríṣi tí à ń rí ní àyíká wa. Ní àkọ́kọ́, mo kí Ọlọ́run ọba àjíkẹ́ ọba àjíkẹ́. Mo kí ọ̀gá mi ọ̀jọ̀gbọ́n Adépọ̀jù Kazeem Ọlálékan, ààrẹ. Àwọn ni wọ́n jẹ́ olùdásílẹ̀ ẹgbẹ́ ọgbọ́n àwọn àgbà. Mo kí gbogbo ẹgbẹ́ ọgbọ́n àwọn àgbà ní àpapọ̀. Ohun tí a mú wá lónìí, ìwúlò ewé imí èṣù náà ni o, tí à ń pè ní ewé apàṣà. Ẹ jẹ́ kí a tún mẹ́nu bà bí a ṣe lè fi ewé imí èṣù, bí a ṣe lè fi ṣe oògùn alàgàn fún obìnrin. Ẹ jẹ́ kí a wá egbò àsùnwọ̀n, egbò fọn àti ewé imí èṣù. A wá mú egbò àsùnwọ̀n yìí, a gé kéékèèké, a kó tẹ́lẹ̀ apẹ. A wá já ewé imí èṣù, a sù ní òṣùká, a wá gbé lé ní orí, a wá kó egbò fọn, a kó lé lórí, a wá bu omi tútù sí i, a ta àdí díẹ̀ kékeré, a ta sí i, a wá sè é. Obìnrin náà yóò wá mú fún ọjọ́ mẹ́tàdínlógún ní ojoojúmọ́. Fún ọjọ́ mẹ́tàdínlógún ni yóò fi mú. Pẹ̀lú ògo Ọlọ́run, dandan ni yóò rí gbogbo nǹkan tó wù kó lè máa ṣe irú obìnrin bẹ́ẹ̀ nínú àgọ́ ara, yóò rí ìwòsàn. Ọṣẹ rẹ̀ rèé o, ewé àgógó ogún, a lọ̀, tá bá ti gún, tá lọ̀ tó kúnná, a wá pò mọ́ ọṣẹ. Obìnrin náà yóò wá máa fi tábà ní ọjọ́ kẹta, yóò máa fi tábà lójoojúmọ́, yóò máa fi wẹ̀ ní ọjọ́ kẹta. Tí alàgàn tó dáa ni. Ìwúlò ewé imí èṣù ó pọ̀, kí Ọlọ́run Elédùmarè kó dákun kí ó má dojú ìjà kọ wá, torí pé ẹni tí àìrí oyún ní tàbí àìbímọ rẹ̀ tó bá ní ọwọ́ nínú, ó ṣeéṣe kí ìgbìyànjú rẹ̀ kó má tètè yọ. Ẹ kàn sí wa ní ilé iṣẹ́ wa TSH Tewé Tegbò Níwòsàn Spiritual Home. Gbogbo àwọn iṣẹ́ yìí ló wà ńlẹ̀ fún títà. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú iṣẹ́ ìní o. Ọlọ́run Elédùmarè yóò gba àdúrà wa. Gbogbo àwọn tí wọ́n ń wojú Ọlọ́run, Ọlọ́run yóò bá mi dá wọn lóhùn. Ọlẹ́ ayọ̀ yóò sọ ní inú wọn. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Ọmọọba Ọlọ́gbẹ́nlá Adéwálé Táíwò. More music at FujiNiger.com. Ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Civilization ló já gbàgbé gbogbo tàdá ìbá.